Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí ló ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mìdáyé ajé òun wọ́n gbé lọ́wọ́, mìdáyé ajé mi ò mọ ìpín tí mo gbé láyé, mìdáyé ajé mi ò mọ èèyàn tí mo yàn. Lágbára Ọlọ́run Olódùmarè, ìpínlẹ̀ tó yàn lé ayé òun máa bẹ̀ káàkiri ayé. Tó bá dé ìwọ̀ oòrùn ayé, ìpínlẹ̀ á bá ẹ. Tó bá dé ìlà oòrùn ayé, ìpínlẹ̀ á bá ẹ. Tó bá dé àríwá ayé, ìpínlẹ̀ á bá ẹ. Tó bá dé gúúsù ayé, ìpínlẹ̀ á bá ẹ. Nǹkan tó yàn ajé yèyé kàárè ní òkè ọjà wáyọrin kó sí ajé òníre ògúngúlú sọ onísọ bòjì mìdáyé ajé mi ìmọ̀ pé tí mo pé mìdáyé ajé mi ò mọ̀yàn tí mo yàn mìdáyé ajé ká ní mo mọ̀ ìgbé tí mo pín ni mi bá ti fi ìdí àgbádárìkì sọlẹ̀ ní ọjà Ìjìgbò Mẹ́kù níbi tí wọ́n ti ń gbé fi ajé ṣe òtùbú mìdáyé ajé bí tí wọ́n ti ń gbé fi ajé ṣe ọ̀tàbá mìdáyé ajé níbi tí wọ́n ti ń gbé fi ajé wẹ̀ bí oyin mìdáyé ajé bí tí wọ́n ti ń gbé fi ajé wẹ̀ bí òjò ajé yìí ó pọ̀ orí gegere orí gègé orí apáká làbí èyí àgbésí orí ọ̀pẹ ṣèkìsì làbí èyí àlùkù sí òkè ìwáwá làbí èyí ayé tòní sí èyí ayé tòní olóṣè èyí èjì ògbè ọ̀rọ̀ ẹ Adejoke Ewa Ede ó di yé ilé lóyè ó di ilé lọ́balọ́ba. Òdúrókò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ wò dáyé níbi ojúmọ́ ti mọ́ igúnnugún kọ̀gẹ́kọ̀gẹ́ igún bà lórí òrùlé igún ilé Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ gbẹ́bọ àkàlà ilé Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ gbèjì ibi ayé bá ti bágún wọ́n ti ń pagún lórí kábíyèsí Àkàndé Ọ̀lẹ́wà lówó ọkùnrin gbọ̀rọ̀ jìgbìnì bí àti àkún awo bí àti ẹ̀lẹ̀kẹ̀ òtìtì arìnkílẹ̀ omi tìtì ẹ̀ẹ̀kùn alówókọ̀nbó tó dé òyìnbó tún dé owó ọ̀hún pọ̀ sí kábíyèsí ọmọ amúlẹ́sẹ̀ bí àlárí àfúnlẹ́sẹ̀ bí ẹ̀fún àdó ìbọn ó dì kákàdì kùkù bí ẹni tó ń lọ sógun ogun Àkàndé má jà mí lógun mo lówó ẹbọ ọ̀nìrìṣà má jà mí lógun mo lówó ètùtù kò sówó tí wọ́n fi ràbọ̀ rẹ̀ tù lọ́ọ̀ kábíyèsí ọmọ aríṣíwọ̀ òbí fi ṣàlejò kábíyèsí àwọn baba ayíkọ́lé òtútù ságbàdá wọ́n tún kọ́kọ̀ rinrin sáàfin kábíyèsí ọmọ aríṣíwọ̀ òbí fi ṣàlejò Àkàndé fi mí joyè kọ́rùn mímọ́ ọ̀nìrìṣà fi mí joyè kí n dẹ́kun bèbè ọ̀nà yíyẹ kiri kábíyèsí ọmọ Gẹ̀ẹ́sì ilẹ̀ ọmọ owó ọ̀rọ̀lá ilẹ̀ ọmọ adírọ́kù kábíyèsí ọmọ ẹlẹ́ṣin mẹ́rìndínlógún mẹ́jọ jẹku mẹ́jọ ìyókù jẹ àlàká ọmọ àbáàrẹ Ọọ̀ni ẹrù jẹjẹ ẹkùn bàbá mi ẹ ṣé mo dúpẹ́ ẹ kú ìtọ́jú mi ẹ kú àdúró tì mí kábíyèsí àkámọ́ ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọ̀nìrìṣà o wọ́n pọ̀ mí sọ mí dánmọ́ wọ́n tún bá mi ṣe ọdún àṣà lọ́dún yìí kábíyèsí ní Jọkẹ́ lọ fọkànbalẹ̀ àjọ máa ṣe ni ẹ ṣé bàbá mi nítorí àkókò kì í máa dá yín lágara. Ò ní dánìkan ṣe ilé ayé ò ní ṣiṣẹ́ ò ní ṣìjẹ ò ní ṣìwé ò ní ṣìfọ̀ gbogbo ayé ò ní lù fún ẹjọ́ mo gbé ajé wá fún ẹ lẹ́ni ẹ̀bùn tí mo gbé wá fún ẹ òun náà ni ẹ̀bùn ajé torí ajé ni mo fẹ́ fi ṣàdúrà fún ẹ ẹ̀bùn ajé tí wọ́n fi ẹ̀dán ṣe pẹ̀lú àwọn àgbààgbà mẹ́ta àwọn ìyá mẹ́ta tí Ọlọ́run ló mọ̀ rí gbé ilé ayé lọ́wọ́ ẹni ọlọ́ máa ń gbẹ̀yìn òṣùgbó má gbẹ̀yìn làgbà léèdì máa ń dún ojú ẹ̀dán ò kì í fọ́ léèdì torí bí ẹ̀dán ṣe wá sílé ayé Ọlọ́run Olódùmarè òun náà nìkan ló mọ̀ torí títí láéláé ni ẹ̀dán wà o bí ojú ẹ̀dán ò ṣe kí ń fọ́ léèdì ojú ẹ̀ ò ní fọ́ asúdẹ olóbi ilẹ̀
olóbi àtẹ̀gbẹ́ olóbi ajomisanra ló bí ọ̀rọ̀ sí gbogbo àgbáláyé láti Ojú Ifẹ̀ tó ti sàn lọ káàkiri àgbáláyé. Wípé nínú ìṣe ẹ̀hún náà ni ẹ̀dọ̀ ti jáde ní agbára Ọlọ́run Olódùmarè. Ojú ẹ̀dọ̀ tí ò kì í fọ́ léde, ojú ẹ̀ ò ní fọ́ léde o. Ẹ̀dọ̀ náà ló wá bí Òṣùgbó lágbára Ọlọ́run Olódùmarè. Wàá pẹ́ láyé, wàá fi rọrùn lò gbà yìí. Ológodo ayé ò ní lù fún ẹjọ́. Àwọn àgbààgbà mẹ́ta ìgbé ajé lọ́wọ́. Mèdáyéyé ajé òun wọ́n gbé lọ́wọ́. Mèdáyéyé ajé mi ò mọ ìpín tí mo pín láyé. Mèdáyéyé ajé mi ò mọ èèyàn tí mo yàn. Lágbára Ọlọ́run Olódùmarè, ìpín rere tó yàn lé ayé òun ló máa bẹ̀ káàkiri ayé. Tó bá dé ìwọ̀ oòrùn ayé, ìpín rere á bá ẹ. Tó bá dé ìlà oòrùn ayé, ìpín rere á bá ẹ. Tó bá dé àríwá ayé, ìpín rere á bá ẹ. Tó bá dé gúúsù ayé, ìpín rere á bá ẹ. Nǹkan tó yàn ajé yèyé kàárè ní òkè ọjà wáyọ̀rìn kó sí ajé òníre ògúngúlú sọ onísọ bòjì. Mèdáyéyé ajé mi ìmọ̀ pé tí mo pé mèdáyéyé ajé mi ò mọ̀yàn tí mo yàn. Mèdáyéyé ajé ká ní mo mọ ìpín tí mo pín ni mi bá ti fi ìdí àgbádárìkì sọlẹ̀ ní ọjà Ìjìgbò Mẹ́kù níbi tí wọ́n ti ń gbé fi ajé ṣe òtùbú. Mèdáyéyé ajé ibi tí wọ́n ti ń gbé fi ajé ṣe ọ̀tàbá. Mèdáyéyé ajé níbi tí wọ́n ti ń gbé fi ajé wẹ̀ bí oyin. Mèdáyéyé ajé ibi tí wọ́n ti ń gbé fi ajé wẹ̀ bí òjò. Ajé yìí ó pọ̀ orí gegere, orí gègé, orí apáká làbí èyí àgbé sí, orí ọ̀pẹ ṣèkìsì làbí èyí àlùkù sí, òkè ìwáwá làbí èyí ayé tòní sí. Èyí ayé tòní olóṣè èyí èjì ògbè ọ̀rọ̀ Adejoke Ewa Ede. Ó di ilé lóyè, ó di ilé lọ́balọ́ba, ó di ilé àwọn ọ̀tọ̀kùlú ìlú. Wọ́n máa gbé ajé káàkiri àgbáláyé ní ìwọ̀ oòrùn ayé. Wọ́n gbé wá, wọ́n máa fi ṣe ẹ́ lóore. Wọ́n gbé wá ní ìlà oòrùn ayé, wọ́n gbé wá fún ẹ, wọ́n máa fi ṣe ẹ́ lóore. Ní àríwá ayé, wọ́n gbé wá fún ẹ, wọ́n máa fi ṣe ẹ́ lóore. Ní gúúsù ayé, wọ́n gbé wá, wọ́n fi ṣe ẹ́ lóore. Ní àárín gbùngbùn ayé, wọ́n gbé wá, wọ́n fi ṣe ẹ́ lóore. Ajé ò ní wọ́n ẹ mọ́ o. Láti ọjọ́ òní, gbogbo tí mo wí lè ní àràárọ̀ mọ́. Ẹ̀dùn àwọn baba ńlá wa ní ọ̀nà ẹgbẹ̀rún ọdún òun la fi rọ kínní ní agbára Ọlọ́run Olódùmarè. Tí o bá ti ń wá ajé báyìí wo gbogbo tí mo gbé fún ẹ yìí, ó ń ṣe lásán nítorí pé ògo oòrùn ọ̀tọ̀ ni o, ògo òṣùpá ọ̀tọ̀ ni, ògo ọjọ́ ọ̀tọ̀ ni. Kò sẹ́ni tó tọwọ́ bò ó rí láyé. Ọjọ́ ò kì í yọ ká dọwọ́ bò ó, káráyé kó má dọwọ́ bògo ẹ̀. Ọlọ́run Olódùmarè ò jẹ́ káráyé dọwọ́ bògo ẹ̀. Gbogbo ẹ̀ máa tàn káàkiri àgbáláyé ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní torí tútù la máa ń rọ ẹ̀dán, tútù la máa ń rọ bàbà, tútù la máa ń rọ òjé, tútù la máa ń bá ilé olúwẹ̀rí ò gbẹ̀rí o. Gbogbo àdáwọ́lé àmàyọ̀rí ṣe ni. Bí mo ṣe fa dé ṣàdúrà fún ẹ ní ìní tí àwọn àgbààgbà mẹ́ta ìgbé lọ́wọ́ tó ń mọ̀ díẹ̀ ta, tó ń gbé sọ́wọ́, tó ń gbé sẹ́sẹ̀, tó ń gbé káàkiri. Tútù náà la máa ń bá lẹ́nu ẹja. Gbogbo àdáwọ́lé àmàyọ̀rí ṣe ni o. Ó ní ṣiṣẹ́ o, ó ní ṣìjẹ́ o, ó ní ṣìwí, ó ní ṣìfọ̀, ó ní ṣìlẹ̀. Gbogbo ayé ò nílò fojú. Gbogbo tí mo wílé ní àràárọ̀ mọ́. A rí bẹ́ẹ̀, a ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin àgbààgbà tó wà bí ṣó ti rí bẹ́ẹ̀, ṣó ti ṣe bẹ́ẹ̀, ṣó ti rí bẹ́ẹ̀. Tó o balẹ̀ ó dàṣẹ o ní àṣẹ àjàgùnmọ̀lẹ́ lówó ní ọ̀run. Ọlọ́run bá mi dúró tì ẹ bá mi sọ fún bó ti ṣe o. Gbogbo àdúrà tí mo gbà fún yín náà lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo ẹ̀yin tẹ́ wà bí ẹ̀yin náà amárájé jẹun o. Ajé òdìrẹ ògúngúlú sọ kòjì kò ní wọ́n yín o. Ṣẹ̀kẹ̀rẹ̀ òkìròdè ìbànújẹ́ o. Ẹ̀yin náà ẹ̀yin lọ òde ìbànújẹ́ o. Bẹ́ẹ̀ ṣe wá sí òde tí a ti ń ṣe ẹwà èdè àti ẹwà àṣà ní ọjọ́ òní. Lágbára Ọlọ́run Olódùmarè, ayọ̀ ló máa jẹ́ ti yín o. Ayọ̀ á jẹ́ ti yín láàárọ̀, á jẹ́ ti yín lọ́sàn-án, á jẹ́ ti yín lálẹ́. Gbogbo tí mo wí àrọ́ ti rọ̀ mọ́ o. Ẹ ṣe púpọ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fúnra yín, bá mi pàtẹ́wọ́ fúnra yín. Ògúngún sí wa pẹ́ o, ọ̀nà méjì sẹ́kọ̀ọ́ wa pẹ́ láyé.
kábíyèsí ọ̀nà méjì sẹ́kọ̀ọ́ wọ́n pẹ́ láyé kábíyèsí jẹ̀jẹ̀ ẹ bá mi kọ́ni kọ́ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o kábíyèsí kẹ́tó lẹ́mọ́ bínú a gbọ́dọ̀ fi olóyè Geniu Abiodun Moshood olówó làgbà Ẹ̀gbá àti Amira olówó làgbà a gbọ́dọ̀ fi wọ́n hàn yín kábíyèsí kábíyèsí ẹ ṣe wà nípẹ́ kábíyèsí kábíyèsí ẹ panu pọ̀ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o proverbs gbé sókè. Ògún sì wá pé o ọ̀gá dájú sẹ́kọ̀ wá pẹ́ láyé. Ọ̀tọ̀dún lọ́dún kò nítorí àpẹ ọ̀gá dájú sẹ́kọ̀ wá pẹ́ láyé. Ọ̀rọ̀ sí ọba tó tó gbà ọ̀lẹ́ nìjẹ́. Ọ̀jọ̀jọ̀ lẹ́yìn tí bàbá ti wá. Ogún sì wá pẹ́ o, ọ̀gá dájú sẹ́kọ̀ wá pẹ́ láyé. Ọ̀ní ìṣẹ́ wá pẹ́ o, ọ̀gá dájú sẹ́kọ̀ wá pẹ́ láyé. Ọdọọdún lọ́rọ́ mo bìlẹ̀ lórí àtẹ. Ọ̀gá dájú sẹ́kọ̀ wá pẹ́ láyé. Tó bí arú ọba tí wọ́n. Ilé ìtẹ̀ tẹ́júmọ́ ti mọ́ Ifẹ̀ oyè bàbá Yorùbá Yorùbá Kilarigbo Live TV ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. atagbantagba ló dé tagbangba ló ti pápá tó ní kí ló ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but nínú Yorùbá tí mò ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alárakúàrà. Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV. Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba sọ́yọ̀ ọ̀rọ̀ jábẹ́sì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe yanu. Kilarigbo Live TV gbọ́n pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.